bless your holy name this morning. Lord, we adore your holy name because you are always there for us. Thank you for the opportunity given to us this morning, O God. Thank you for everything that you have done. Thank you, Father, because we know you are going to take charge of this morning service. Lord, accept our thanks in Jesus' name. Amen. Lord, we want to start this morning service. Father, go along with us in Jesus' name. Amen. Father, take charge of everything in Jesus' name. Amen. Bless every soul today in Jesus' name. Amen. And at the end of everything, oh God, your name will be praised in Jesus' name. Amen. Thank you because you have answered. In Jesus' name, we are prayed. Thank you for saving me. Thank you, my Lord. Thank you for saving me. Thank you, my Lord. Thank you, my Lord. Thank you for saving me. Thank you, my Lord. Thank you, my Lord.
we want to thank you very much for paying attention to these service messages. And we want to believe strongly that you have been blessed in one way or the other. And this week again, we are in for it. And your minister that God has been using all along remains Pastor P.B. Uweye. But before he comes up to minister, we want to listen to the choir rendition. And as you listen, the Lord will abundantly bless you.
Amen. Inspire us from your throne. Náwó agbára yín jáde. Amen. Stretch forth your power. Ṣiṣẹ́ ìgbàlà. Amen. The work of salvation. Ní pàtàkì kó àwọn ọmọ rẹ déwájú rẹ. Amen. Importantly, bring your people to your presence. Ká fi gbàgbọ́ rọ̀ mọ́ ọ. Amen. We might hold on to you by faith. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Amen. Ìkẹta lórí àkòrí wa tí mo pè ní ìwọ gẹ́gẹ́ bí àyànfẹ́ ènìyàn Ọlọ́run láyọ̀ àti inú dídùn. The third aspect of our central topic, you as a chosen vessel and a people Owó of kékeré God. tí a sì gbéyẹ̀wò lénìí. The little point we're going to examine today, Òun Ọlọ́run jẹ́ olórí ọ̀fẹ́. God is gracious. Ó ń dáríjì ni. He forgives Ó sì pọ̀ púpọ̀ ní àánú. and is plenteous in mercy. Àkòrí tí a gbéyẹ̀wò ní nínú ọ̀pọ̀ àánú rẹ̀, nínú àìka ẹ̀ṣẹ̀ sí wa lọ́rùn, à á jáde láyọ̀ àti inú dídùn. That is in mercy and plenty in his mercy and in plenty of his grace, he will lead us out with joy and gladness. Psalm 105 ẹsẹ̀ 43 ni àkòrí ńlá tí à ń wò wà, tí mo sì sọ pé ìwé Nehemiah ni a fi máa rìnrìn àjò fún àwọn ẹ̀kọ́ yìí, orí 9 ní pàtó. Ẹ jẹ́ ká ka Psalm 105 verse 43. Ó sì fi ayọ̀ mú àwọn ènìyàn rẹ̀ jáde àti àwọn àyànfẹ́ rẹ̀ pẹ̀lú orin ayọ̀. Brought his people with joy and his chosen ones with gladness and singing. Ibi tí àkòrí wa ti yọ nìyẹn pé ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan As a person, tó bá ti di àyànfẹ́ ni ọ́ o. you are a chosen, one Tó bá of ti the jẹ́ chosen ní of tòótọ́ God. ló jẹ́ ènìyàn Ọlọ́run. Jáde nínú wàhálà tó wà yìí pẹ̀lú ayọ̀ àti inú dídùn. You will come Amen. out of your present distress with joy and gladness. Gbogbo wàhálà tó bá ayé tí gbogbo ayé ń kùn tí gbogbo ayé ń kájọ yìí. The global problem Ẹ̀yin that have bowed the head àyànfẹ́, of the ẹ̀yin world. ènìyàn Ọlọ́run ẹ jáde láyọ̀ àti inú dídùn. You Amen. chosen and people of God will come out with joy and Tó bá gladness. lẹ́ni tí àkókò rẹ̀ tó láti kọjá lọ sílé, ayọ̀ ni yóò fi gòkè lọ síbi ìsinmi. Amen. If there's anybody whose time has come to depart, he will depart in peace. Á jáde láyọ̀ àti inú dídùn. Amen. Depart with joy and gladness. Àwọn ogun ọ̀run á pàdé rẹ̀, wọ́n á kí kú àbọ̀ síbi ìsinmi. And the host of heaven will welcome him home. Àwa tó bá sì kù níbí, And we that remain here, fọkàn balẹ̀, be at peace. ò ní bá wàhálà yìí lọ. You will not go with this problem. Ó jáde láyọ̀, You will come ó out with jáde joy pẹ̀lú inú dídùn. and with gladness. Ta ni àyànfẹ́? Who is the chosen? A ò lè má fẹnu kàn án. We cannot but Torí mention àmẹ́ni tó ń it gbọ́ wa tó ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́. because we cannot predict. We have those who are listening to us for the first Ẹ time. jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá Mósè, Deuteronomy Let's orí start ìkeje from ẹsẹ̀ Moses. ìkẹfà. Deuteronomy chapter 7 verse 6. Orí ìkeje ẹsẹ̀ ìkẹfà. Deuteronomy chapter 7 verse 6. Ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ. For you are a holy and set apart people to the Lord your God. Olúwa Ọlọ́run rẹ ti yàn ọ́ láti jẹ́ ènìyàn ọ̀tọ̀ fún Àwọn ara ọmọ rẹ̀. Ísírẹ́lì ni wọ́n ń sọ̀rọ̀ nípa wọn níbẹ̀ yẹn o, nígbà tí Ísírẹ́lì, nígbà tí Mósè kó wọn jáde, wọ́n dé Kadesh Barnea, àwọn kan ti kú sí aginjù. Àwọn ìran tó fẹ́ wọlé ìlérí ni Mósè ń bá sọ̀rọ̀, tó pè ní ènìyàn mímọ́ ni wọ́n jẹ́ fún Olúwa. The people of Israel are emphasized here after the first generation has perished, except two, and the children that have matured into entering the land are regarded as Ẹgbẹ́ the èdè tí chosen of Mósè lò fún God. wọn yẹn o, ẹgbẹ́ èdè tí Mósè lò fún wọn yẹn o, I want you to kẹ́kọ̀ọ́ pay kan balẹ̀ o. attention to the language of Moses Yes, here. yes. Nítorí pé ènìyàn mímọ́ ni ìwọ fún Olúwa Ọlọ́run rẹ. Ènìyàn mímọ́
ní ìwọ fún Olúwa Ọlọ́run rẹ. For you are a holy and set apart people to the Lord your God. Mímọ́ ẹni ọ̀tọ̀. Olúwa Ọlọ́run rẹ ti yàn ọ́ láti jẹ́ ènìyàn ọ̀tọ̀ fún ara rẹ̀. The Lord your God has chosen you to be a special people to Olúwa himself. Ọlọ́run rẹ ti yàn ọ́ láti jẹ́ kí ni mo pè é. Ènìyàn ọ̀tọ̀ fún ara The rẹ̀. Lord your God has chosen you to be a peculiar people. A Ìgbà tí chosen Jésù ń bá àwọn ọmọlẹ́yìn sọ̀rọ̀ nígbà tó wà láyé kó tó parí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ kó tó gòkè lọ. Before the completion of Jesus' earthly ministry, Nínú though he Jòhánù spoke to his orí disciples, ìkẹẹ̀ẹ́dógún John chapter ẹsẹ̀ 15, ìkẹrìndínlógún. verse 16. Kẹ́mọ̀ Kì í ṣe ìpèdè ẹ̀yin ni ó yàn mí, ẹ máa gbèdè yẹn kì í Ṣùgbọ́n- ṣe ẹ̀yin ẹ máa kà á ẹ kà á ṣùgbọ́n èmi ni ó yàn yín. bẹ́ẹ̀ni Mo sì fi yín sípò bẹ́ẹ̀ni kí ẹ̀yin kí ó lè lọ kí ẹ sì so èso ẹ jẹ́ ká àti sọ sí èso yín lè yes. dúró. For you have not chosen me, but I have chosen Ìdè you. yíyàn ni mo fẹ́ mú jáde níbẹ̀ yẹn o. And Ẹ̀yin ọmọlẹ́yìn tẹ́ ń tẹ̀lé mi lẹ́yìn kì í ṣe ẹ̀yin ló yàn án mọ̀ pé ẹ fẹ́ mi èmi ni mo mú yín tí mo yàn yín. The word Tí mo chosen dẹ̀ fi yín is sórí being ìjókòó tẹ́ ẹ emphasized wà. there. You were not the one that decided to serve me. I was the one Yes. that had chosen you. Tó bá èdè Jésù ní Jòhánù orí kẹfà In John chapter 6, ẹnikẹ́ni kò lè tọ̀ mí wá nobody can come to me bí kò bá ṣe pé bàbá fà á. except my Father draws him near. Níbòmíì ó ní àwọn kọ́ wọn láti ọ̀dọ̀ In Ọlọ́run. another place, he said they will be taught from my Àwọn tí a Father bá ti God. kọ́ Those that my Father òun ló teaches máa tọ̀ mí wá. will come to me. Nínú orí kan náà ni o. Ó ní ẹnikẹ́ni tó bá ṣe tọ̀ mí wá. And anyone that comes to me, Èmi ò ní tánù bó ti wù kó rí. I will not cast away no matter what happens. A ti ń sọ nínú ẹ̀kọ́ yìí. Ó ní àwọn àgùntàn mi mọ ohùn mi. In this lecture, we have emphasized that he said, my sheep, they recognize my voice Wọ́n ń tẹ̀lé mi lẹ́yìn. and they follow me. Wọn ò ní tẹ̀lé àlejò. They will not follow strangers. Èmi ni wọ́n ń tẹ̀lé lẹ́yìn. They are following Èdè mo me. fẹ́ lò níbẹ̀ ó ní kò sẹ́ni tó lè já wọn gbà ní ọwọ́ bàbá mi. Nobody can snatch them away from my Father. Bàbá àwọn mi tó fi wọ́n lé mi lọ́wọ́ ó pọ̀ ju gbogbo wọn lọ. My Father that has given them to me is mighty and grace of Ọlọ́run ló darkness. ń yan ni. So, regarding choice comes from God. Ìpinnu ìpàdé àwọn mẹ́ta lọ́kàn ni pé ènìyàn wà ní ipò níwájú Ọlọ́run. Ọlọ́run ló ṣe yẹn. The Àṣeyọrí Ọlọ́run. conclusion of the Trinity is that it takes God to choose, and God does that. Àṣeyọrí Ọlọ́run. And this is an accomplishment of Òun la God. fi sọ níbì kan pé ẹ padà lọ wo ẹ má jẹ́ kí n làágùn jìnnà kó lè rọ̀ mí lọ́rùn kó má di pé màá ẹ wo Róòmù orí kẹsàn-án àti kà á lábẹ́ ẹ̀kọ́ yìí. Róòmù orí kẹsàn-án Let's look at Romans ẹ bẹ̀rẹ̀ ní àti ẹsẹ̀ ìkẹtàléníogún. chapter 9, verse 23. Àti kí ó lè sọ ọ̀rọ̀ ògo rẹ̀ di mímọ̀ lára Ọlọ́run àwọn ní ohun èlò àánú. èdè ọkàn. Ẹ máa sọ òyìnbó ẹ mọ́ra pọ̀. God has an intention. Yes. he does purposes to make known and show the wealth of his glory. Ó ní ògo tó fẹ́ gbé jáde. Ó ní ògo tó gbé pamọ́ tó fẹ́ gbé jáde. Prestige. Àwọn ló máa gbógo yìí jáde fún. And who will show up this very Àwọn ohun glory? èlò tó rí àánú gbà. I mean, they are vessels of mercy. Àwọn ohun èlò yìí Ọlọ́run ti ṣètò wọn tipẹ́tipẹ́ pé wọ́n máa rí àánú gbà. God has prepared You are them reading. that they You will are obtain reading. mercy. You are reading. You are reading. Àti kí ó lè sọ ọ̀rọ̀ ògo rẹ̀ di mímọ̀ lára àwọn ohun èlò àánú tí ó ti pèsè ṣáájú fún ògo. Ó pèsè wọn sílẹ̀ tán bá ti rí àánú gbà ó ti pèsè wọn sílẹ̀ pé ògo náà máa wọ̀ wọ́n á wọnú ògo lọ. He does purposes to make known and show the wealth of his glory in dealing with the vessels, objects of his mercy, which he has prepared beforehand for glory. He had prepared. Ó ti pèsè wọn sílẹ̀ fún kíni o. Fún ògo àní àwa tí ó ti pè kì í ṣe nínú àwọn Júù nìkan ṣùgbọ́n nínú àwọn kèfèrí pẹ̀lú. Even including ourselves, whom he has called, not only from among the Jews, but also from among the Gentiles. Kí Bíbélì lè mú ní ìmúṣẹ ẹ̀ka tán kó lè nítumọ̀. Yes. Bí ó ti wí pẹ̀lú ní Hósíà pé Just as he says in Hosea, èmi ó pe àwọn tí kì í ṣe ènìyàn
mi ní ènìyàn mi. Those who are not my people, I will call my people. Àti ẹni tí kì í ṣe àyànfẹ́ ilé àyànfẹ́. sí níbí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi. There is one important point here. tí Jésù ò bá jìyà kó wọnú ògo kò sẹ́nìkan tó lè wọnú ògo láyé. If Jesus didn't suffer and entered into glory, no human being will enter into glory. èyà ló ṣáájú Suffering comes first, ògo ló tẹ̀lé. then glory. Jésù wọnú ìyà wa Jesus entered into our suffering tí àwa ìwá lè rí àánú gbà. that we might obtain mercy. lẹ́yìn àánú àwa wọnú ògo tí wọ́n ti ṣètò sílẹ̀ ṣáájú ìpìlẹ̀ ayé fún wa. After obtaining mercy, we will enter into the glory prepared before the foundation tí of the Jésù ò world. bá jìyà If Jesus didn't suffer, kó lọ wájú Ọlọ́run. after then go to the torí presence ìtẹ́kọ̀ọ́ of alẹ́ God, lọ́nà kó lọ sílẹ̀kùn tí àánú kalẹ̀. to make it give us access to the throne of grace kó lọ sí ìtẹ́ orí ọ̀fẹ́ kalẹ̀. and the kò sí throne of ẹyọ mercy. ẹnìkan No man tó máa wọnú ògo. that we enter into ṣùgbọ́n glory. torí pé ó ti ṣètò yẹn sílẹ̀. But because he has prepared that, so kì í ṣe pé ó ṣèṣìṣì láti gbọ́ ìrere. your listening and accepting the gospel is not tó accidental. ẹ̀yin tó ń gbọ́ mi lónìí. Those of you listening to me bí today, ẹ̀kọ́ bá ti mú yín lọ́kàn. if the word of God grieves your heart, ètò tọ́lọ́run ṣe sílẹ̀ ló fẹ́ ṣe mọ́ yín lára. it means that God's eternal plan is about to ẹ wà fulfill in lára your àwọn life. tí a ti yàn tẹ́lẹ̀ sí ìsọdọmọ gẹ́gẹ́ bí èdè You Paul. belong to those who have been chosen for tí Ọlọ́run ti adoption. yàn ṣáájú pé ẹ dọmọ That Ọlọ́run. God has prepared that you a ti become yàn yín sons pé of God. ẹ wọnú ògo. It will be, you have been ordained that you will pé enter ògo into Ọlọ́run glory. yóò farahàn ní ara That the yín. glory of God will be manifested in your mi life. ò ní ṣàlàyé lónìí lọ títí lórí ògo kò ṣògo. I will not go so much into talking about glory ṣùgbọ́n ẹ rí i pé today. nígbà tí sẹ́ẹ̀lì ń lọ nínú aginjù. Remember that when the people of Israel were in torí the wọ́n jẹ́ wilderness, àwọn tí a ti yàn. but because they are the chosen ògo of Ọlọ́run God, ló ń bá wọn kọ́ wọn rìn throughout. God accompanied them throughout ó their ń journey. lọ nínú àwọ̀ sánmà àti ọ̀wọ́ iná In ní ọ̀sán àti ní In the òru. pillar of cloud by day abẹ́ and òkú pillar of ẹni fire wọ́n by wà night. títí wọ́n fi wọnú ilẹ̀ ìlérí. And they were throughout under such glory till the land of Canaan. àwa wá ń wo Ọlọ́run láì sí ìbòjú Today lónìí. we look at God without a veil. nígbà tá a bá ti wọnú àánú yẹn àwa á máa pawádà láti ògo kan sí ògo kejì And láti ọ̀dọ̀ when Ọlọ́run we ẹ̀mí. enter into God's mercy, we will be transformed from a glory to glory. so kí ni mò ń sọ ní àárọ̀ yìí ni wípé What am I emphasizing a this ti morning? yàn wá sí ògo. We have been chosen for glory. tí ẹ bá ti gba Jésù olùgbà. If you accept the Lord kí ló sọ Jesus, Ísírẹ́lì dàyànfẹ́? what made Israel chosen? ìkíní One. májẹ̀mú. Covenant. èkejì ẹ̀jẹ̀ ewúrẹ́. And secondly, the blood of lamb ẹ̀jẹ̀ tí a fi ṣe àtẹ́rígbà ni. that was put on the lintel and the àkọọ́lẹ̀ document, Ọlọ́run and the àti documentation of God. ẹ̀jẹ̀ ìràpadà tí a fẹ́ ra That's wọn the padà. blood of redemption. àyà wọn sọ̀tọ̀ fún ara wọn. They were Gbogbo separated ilẹ̀ wọ́n dá yàtọ̀. from among the nations of the bákan world. náà ni lónìí Likewise today, májẹ̀mú wà ńlẹ̀. there is covenant. àwa fi ẹ̀jẹ̀ tí iṣẹ́ ẹ̀jẹ̀ ewúrẹ́ rà wá padà. We were redeemed by blood that is not of goats. tó àwọn tó bá ti wọnú májẹ̀mú yẹn tí májẹ̀mú yẹn ṣẹ mọ́ lára. As many that got the covenant fulfilled in their tí life, wọ́n jẹ́ májẹ̀mú Abraham. the Jews' covenant is that Abrahamic. torí Abraham gbọ́ràn sí àṣẹ Simply Ọlọ́run. because Abraham obeyed the voice of God, the commandments ẹni of tó God. ju Abraham ló òun fúnra ara ẹ̀ ló kọ́ ìgbọ́ràn nínú ìjìyà tó fi ara rẹ̀ rúbọ fún One ẹni that tí is Jésù greater gbà. than Abraham learned obedience by the kódà suffering he suffered. òun nìkan la fi ṣe májẹ̀mú gbogbo ènìyàn láyé. Was the only one competent to become the covenant for all humanity. nínú ìwé Àìsáyà 42:6 lèdè yẹn wà. In Isaiah Torí mo máa 42 ń verse fẹsẹ̀ 6, múlẹ̀ tá a bá ń sọ pé májẹ̀mú Abraham májẹ̀mú kan tó lágbára ju ti Abraham ní tiwa. Àìsáyà 42:6 máa fi ọ́ ṣe májẹ̀mú àwọn ènìyàn. I will make you a covenant That's of the the Bible. So people. òun la fi ṣe májẹ̀mú àwa ènìyàn. Jesus was the one made the covenant of people. láàárọ̀ yìí This morning, mo ní Ọlọ́run ẹ̀yin àyànfẹ́. say you ẹ̀yin chosen, ènìyàn Ọlọ́run ẹ̀yin ẹni you people ìyàsọ́tọ̀ of God, yìí. the separated of jáde God, láyọ̀ àti inú you will dídùn. come out with joy and Amen. gladness. mo ní Ọlọ́run olóore ọ̀fẹ́. God of grace, Ọlọ́run tó ń dáríjì ni. forgiving Ọlọ́run tó pọ̀ ní and àánú. plenty in mercy. orí ọ̀fẹ́ rẹ̀. His grace, àánú rẹ̀. His mercy. àìrí ẹ̀ṣẹ̀ ní orí yín yóò kó yín jáde láyọ̀. And it's a show before Him. We take àìrí you back ẹ̀ṣẹ̀ to ohun joy tó kó and ẹ̀ṣẹ̀ grace. yín kúrò yóò kó yín jáde láyọ̀. Because if you no more find sin in àkórí you, wa He àárọ̀ take yìí you out nìyẹn. with joy and gladness.
mo gbé kọ́kọ́rọ́ kan sábẹ́rẹ́ èdè yẹn mo ti ń ṣàlàyé yẹn mi ò ní ṣàlàyé ẹ̀ púpọ̀ mọ́ yẹn ni pé mo ní májẹ̀mú ayérayé tó dájú májẹ̀mú àánú tó dájú ó wà fún wa ó ń dúró dè wá ìfẹ́ rere Ọlọ́run àti ìyọ́nú Ọlọ́run ó ń dúró dè wá. I say the key to this lecture is he has an everlasting sure covenant of mercy, kindness, goodwill, and compassion waiting for us. ó ń dúró dè wá. Waiting for us. ìyẹn ló máa kó ọ̀làjà wàhálà tó ń là kọjá ìyẹn ló lè kó ọ̀làjà. Those things will see you through the journey. Ntí ayé ń là kọjá ìyẹn ló máa kó ọ̀làjà o. What the world is passing through, those ìyẹn ló máa kó wa padà things lọ́dọ̀ rẹ̀ débi ìsinmi o. will see ẹ jẹ́ us kí n through kàn fi to ẹsẹ̀ it. bíbélì tí mo lò Amplified Bible Translation Isaiah 55 verse 3b gan ni àwọn èdè mi wà ń bẹ̀. In Isaiah 55 verse 3. I will make an everlasting covenant or league with you. Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ẹ máa kà. Even the sure mercy, kindness, goodwill, and compassion Ó ń dúró ó ní òun máa ṣe ó wá ń dúró dè ọ́ ó ti ṣètò májẹ̀mú yẹn ló ń dúró dè ọ́ májẹ̀mú àánú inú rere ìfẹ́ Ọlọ́run àti ìyọ́nú Ọlọ́run ó dúró báyìí ó ń rà bàbà ó ń dúró dè ọ́ kó bàjẹ́ ọ lórí. The everlasting covenant of God, covenant of mercy of God and kindness, and his goodwill is waiting for Torí you. inú Jésù ni a gbé májẹ̀mú yẹn sí. Because this covenant is embedded in Christ Jésù Jesus. ni májẹ̀mú gbogbo ènìyàn. Jesus is the Ẹ̀ka- covenant for all Ẹ̀ka Isaiah people. 42 verse 6. Isaiah 42 Torí verse 6. ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn èmi náà máa fẹ́ lọ bíbélì bẹ̀t àkókò ò ní gbà mí kẹ́ máa ka gbogbo ẹsẹ̀ ṣùgbọ́n mo fẹ́ kẹ́ kà yín torí orí ẹ̀ là ń kọ́ lélẹ̀. Níbi Olúwa lé ó ti pè ọ́ nínú òdodo. Jésù olùgbàlà nìyẹn. Yes. I, the Lord, have called you for a righteous purpose and in righteousness. Yes. Èmi ó sì di ọwọ́ rẹ mú. Yes. I will take you by the hand Yes. Èmi ó sì pa ọ́ mọ́. and will keep you. Èmi ó sì fi ọ́ ṣe májẹ̀mú àwọn ènìyàn. Màá fi ọ́ ṣe kí ni o? Májẹ̀mú àwọn ènìyàn. àwọn ènìyàn. I will give you for a covenant to the people, Ìmọ́lẹ̀ àwọn kèfèrí. for a light to the nations. Kémi sọ̀rọ̀ bíi ìwòbá Ethiopia. Ó ní ṣé wòlíì ń sọ̀rọ̀ nípa ara rẹ̀ ni àbẹ́ nípa ẹlòmíràn. Is that place talking about Isaiah himself, or is he referring to another person? Kò sọ̀rọ̀ nípa ara rẹ̀, ó ń sọ̀rọ̀ nípa Jésù, ìmọ́lẹ̀ fún kèfèrí, ìmọ́lẹ̀ fún gbogbo àgbáyé, májẹ̀mú àwọn ènìyàn. The last phrase here indicates that the person that we made a covenant of the people is the same person that we made the light of the Gentiles. Nǹkan tí Ísírẹ́lì rí ò tó nǹkan kan nípa nǹkan tí Ọlọ́run máa fi ayé yín dá. So what the people of Israel enjoyed is incomparable with the Tí ẹ great bá things ti we rántí pé enjoy Ọlọ́run in Mósè, Christ Jesus. Ọlọ́run Joshua, Ọlọ́run tó ṣe ìyanu, Ọlọ́run òkú pupa, kékeré, Ọlọ́run kan demonstrate kékeré, Ọlọ́run májẹ̀mú gan wà lórí Jésù olùgbàlà. Ìgbà yẹn Jésù ò tí ì jáde sójú ọpọ́n. Ó bá àwọn arìnrìn àjò gẹ́gẹ́ bí áńgẹ́lì Olúwa ní aginjù. All the reference of God's manifestation to the people of Israel in the wilderness is in no way comparable with the magnitude of God's blessings and dealings with the church today. Bọ́ọ̀lù tiẹ̀ sọ, ó lélẹ̀ tá à ń pè ní ògo, ó ní kò jẹ́ ògo, nígbà tí ògo tó tayọ dé tí à ń pè ní ògo, ó ní kò jẹ́ ògo. That is 2 Corinthians chapter 3, ẹ̀ẹ́dẹ́dẹ́ kan. Paul said that even those ones claimed to be glorious in the Old Testament are not even glorious compared with the glory that Jesus has brought to the believers today. So kí ni mò ń sọ? What are we saying? Òní gẹ́gẹ́gẹ́gẹ́ ní ọjọ́ ojú rere rẹ. Today is the day of your Májẹ̀mú ojú goodness, rere your tó kò dé, favor, ó ń dúró dé, ó the fẹ́ covenant bàjẹ́ ọ. of Ó favor, fẹ́ yí ọ̀ká, ó of fẹ́ mercy. òun ló máa fi rìnrìn àjò já. Want to accommodate you and see you through your journey. Mi ò lè lo gbogbo àpẹẹrẹ màá kàn ló méjì nù mẹ́ta tí mo kọ́ lẹ̀ tún bá lè lo méjèèjì dáadáa. Ìkíní torí májẹ̀mú ojú rere àánú inú rere ìyọ́nú ó jókòó de Joseph. Because of covenant, goodness, mercy, and favor waited for Joseph. Torí májẹ̀mú tọ́lọ̀ ń bá Abraham dá. Because of the Torí Abrahamic àkọọ́lẹ̀ tó covenant. wà ńlẹ̀. Because of the documentation. Ogun dìde sí concerning him. Joseph. However, he faced trouble, trials. Ogun yẹn sọ òde tí wọ́n gbé ta.
So he was sold to captivity. ó rìn lọ́bẹ̀ ni pé yẹ ẹ dàrú. It appeared as if his life, the program of God had been thwarted. àdéhùn wà lójú ọ̀nà. But there àánú happened to be jókòó covenant ojú of eré mercy, jókòó favor waiting for him. àkọọ́lẹ̀ ọlọ́run dúró lójú ọ̀nà dé. God's Good written will of God. covenant waiting ó for him. jókòó Good lójú will ọ̀nà of dé. God waiting for so him. ibi ò ní bá yín lórúkọ Jésù He ni mo sọ. never missed the target. Gbogbo tó kù kó máa là kọjá. No matter what you are passing Jésù through ti today, dá májẹ̀mú kalẹ̀ lórí ọ̀rọ̀ rẹ. Jesus has made covenant concerning you. ṣé àmọ́ pé Joseph mọ nǹkan kan. Did you know that Joseph didn't know ó anything? kàn ríra rẹ̀ wọ́n bọ́ aṣọ ògo He ọ̀rọ̀ only rẹ̀. found himself wọ́n ju as sínú èèyàn wọ́n ju robed. sínú wà wọ́n And kọ́kọ́ he gbé was sí put kòtò. in prison, wọ́n á firstly tún kọ́kọ́ yọ into ní the kòtò pit. wọ́n gbé ta. From the pit to slave, he àwọn was sold to ẹgbẹ́ slavery. kankan fowó ẹ̀rà jẹ́ o. We didn't know what they used the money for. wọ́n náwó ẹ̀. They spent the money. àwọn ẹ̀sìn ẹ̀ náwó ẹ̀. Those boys spent the money. wọ́n dẹ̀ mú aṣọ ẹ̀ wọ́n pa àkàlára ewúrẹ́ bàbá wọn àmọ́ rìpọ́ọ̀tì wọn bá fún nípa ewúrẹ́ yẹn bá à ní ẹranko ló jẹ ewúrẹ́ mọ́ wọn lọ́wọ́ àwọn ló dẹ̀ pé ewúrẹ́ wọ́n mú aṣọ rẹ̀ wọ́n ti bọnú ẹ̀jẹ̀ wọ́n dẹ̀ mú lọ lé eléyìí ni àwárí. They killed one of the lamb and they dipped the clothes of Joseph, assorted clothes, into the blood and now gave to their father. ẹ máa gbọ́ kì í ṣe àwọn olùsọ fún bàbá pẹ́ẹ́nà kó ló pọ́ ọmọ jẹ́ o. They didn't tell Baba the no father decide. that Joseph was killed Wọ́n ní by ẹ wò ó. animal, by beast. Say, Bóyá aṣọ ọmọ examine yín whether rèé. this resembles your child. àkànrí lójú ọ̀nà ni We o. saw it on the way. ẹ̀yin náà ẹ wo dádì. Look bóyá at ó jọ. it, whether it resembles it. bàbá wa ní aṣọ ọmọ mi And the rèé. father said, this is my child's dájúdájú garment. ẹranko búburú ti pa jẹ. Definitely, evil beasts have devoured it. àwọn náà wàá káwọ́ lé ní wọ́n bẹ̀rẹ̀ sí í sọ. And they mourned Joseph. wọ́n tẹ̀ máa ń ṣe Joseph ń lọ bí ẹni pé ìrìn ayé ti pín. Joseph was going as if the world has ended. kò with mọ him. ibi tó ń rè. Didn't know where he was actually bóyá going. ìkúlù wà ní ọ̀nà o. Whether he was going to bóyá perish, ayé máa bẹ́ẹ̀ ṣe náà máa pa kò whether yé. he will be killed. bó ṣe gbọ́n máa jẹ̀mú wà nínú ilẹ̀. But there is a covenant before you, àánú wá dúró. and mercy is waiting. ojú eré dúró. Goodness ojú accompanied. eré dúró. Goodness. àkọọ́lẹ̀ ọlọ́run wá wà ńlẹ̀. And ètò tí mo kọ mo létò fún ọ kó o tó wáyé ó wá wà lórí ilẹ̀. goodwill of God is there that God has inscribed before you were born. ibi ètò mi lòún lọ. No matter what happens, Ibi ètò anybody mi is ló ń lọ. planning, you fulfill my plan. gbogbo yín ló mọ̀ bí wọ́n ọ̀tọ̀ You làwọn knew tá the ń story. tà ọ̀tọ̀ làwọn tá ń tà fún àwọn ará Ismaili ni wọ́n tà fún àwọn Ismaili tó tà wọ́n tún He gbowó was ẹ̀. sold to the Ishmaelites, ẹ̀rí pé àwọn èèyàn and dolówó those lọ́dún people àwọn sold èèyàn bẹ̀rẹ̀ sí ń dolówó lára into Joseph. other people. They started making money on Joseph. nígbà tí wọ́n máa tà fún àwọn ará Egypt When they were to sell àwọn ará it to Egypt ẹni tó Egyptians, rà á ń wá tà the fún person that bought wọ́n it, wá tà fún òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ ní ààfin Pharaoh he was sold to the guard, the spiritual guard of Pharaoh. bẹ̀rẹ̀ ni kó máa lọ. That was where he ẹ was wá sent. máa rí àkọọ́lẹ̀ dúró dé. Because God's àkọọ́lẹ̀ dúró dé. God's goodwill yóò máa was kọ́lẹ̀ tó there. wà lórí ayé rẹ. You know the God's document or volume of books Akọni ti concerning kọ́ you. èmi ò ṣe kún torí pọ́njú. Why should I Tàbí because of affliction? ohun tí sọ tẹ́lẹ̀ Because you have said, mo mọ̀rọ̀ rẹ̀ pa wọ́n ajogun gbàgbọ́ wọn kò lè ṣàìkọjá láàrin wàhálà. àkọọ́lẹ̀ dúró dé. there are kó mọ̀. volumes of book, counsel of God for him. sọ̀rọ̀ pé irú ọmọ rẹ yóò ṣe He àtìkọ́ never nílẹ̀ tí a knew kò. that would have to tó bá be the tiẹ̀ mọ̀ way wọn àmọ́ ẹgbẹ́ the ṣe náà children máa will go to wọn àmọ́ Egypt. ẹgbẹ́ ọmọ kan náà máa dè mọ́lẹ̀ ọmọ kan náà máa mú lọ tó máa jìyà lọ́bẹ̀. He Kó never, mọ̀. he Tó never bá lọ́mọ kan imagined ní, that kò mọ̀ pé it òun is ló máa lọ. going to be through a child that the entire nation will go to Egypt. àlá tó ń la gan kóhun rí The kóhun dream lọ́ba he dreamt. kó mọ̀ pé inú wàhálà He làlá máa didn't ṣe. know that the dream will be fulfilled through ó problems. mọ̀ wọ́n ṣe ó mọ̀ pé ó mọ wàhálà tó máa dé bá ọ̀kadà tó ṣe Do mọ́ you ọ̀la. know the problem you will pass through before your mo dream ń is sọ fún ọ láàárọ̀ yìí fulfilled? pé I'm telling you this morning, àdéhùn wà lórí ilẹ̀ fún ọ. there is ojú covenant rere concerning àánú you, ọlọ́run goodness, àánú ọlọ́run mercy, àkọọ́lẹ̀ ọlọ́run yóò ṣẹ nínú ayé and rẹ. God's plan and purpose will be fulfilled in your life. láìka bíbélì jìnnà gbogbo yín rẹ mọ̀. You knew. bódélé pọ́ńtíbárì báyìí He got to Potiphar's house. n tó pàdé ẹ̀ lójú ọ̀nà ojú ere yóò pàdé ẹ̀ lójú ọ̀nà ni mò ń sọ. God's favor will meet you on the listen way. to me ó pàdé ẹ̀ lọ́nà ní Favor met him on the way.
ojú eré pàdé ẹ̀ He lọ́nà. found favor. Àánú pàdé ẹ̀ lọ́nà. Mercy found him. Àkọọ́lẹ̀ Ọlọ́run pàdé ẹ̀ And lójú ọ̀nà. God's goodwill found him. You all know the story. You can see it in Genesis chapter 39. I can't go to details this morning. You can see it there. You can read a little. Verse 21, 22, 23. Kí n máa ka tòkè. Ẹ̀rí bójú rẹ̀ ṣe ń bá a lọ. Wọ́n gbé sẹ́wọ̀n ojú rẹ̀ tẹ̀lé lọ́bẹ̀. 21 Genesis 39. Kí n máa kàn ká sẹ̀ Genesis 5. Tẹ́ bá dẹ̀ ra yìí sáré kà yẹn sáré kà wọ́n sì fi yẹn. òrùka rẹ̀ dé. Èwo ló kà? ṣùgbọ́n olúwa wà pẹ̀lú jósẹ́fù. Bó ṣe wà ní ẹ̀ka ẹni wọ̀n tẹ́ bá kà. Yes. ṣùgbọ́n olúwa wà pẹ̀lú jósẹ́fù. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. But the Lord was with Joseph. Yes. ó sì ṣàánú fún un. Bẹ́ẹ̀ni. Lónìí àánú dúró dẹ̀ wà rí àánú. Today, mercy is Amen. waiting for you. ó sì fún ilé ojú rere ilé ojú onítúbú. Bẹ́ẹ̀ni. He and prosperous man, and he was in the house of his master, the Egyptian. Méjèèjì ni wọ́n kà pọ̀ yẹn àti ìgbà tó délé Pọ́tífárì. When he àti got ìgbà to tó the délé Potiphar's túbú. house. All the time gbogbo ibi tó bá tẹ lọ Anywhere báyìí he àánú got dúró ojú rere mercy dúró and bẹ́ẹ̀ ló favor. yóò rí nínú ọdún yìí bó ṣe ń kọjá. So that your face be this year in Jesus' name. tí mo ń bá sọ nìyẹn sọ kó kàn fún kó má jaya Don't be afraid. má jẹ kẹrù bá ọ. Don't be dismayed. mo tó tẹnu mọ́ ó jáde pẹ̀lú ayọ̀ àtẹnudẹ. I repeat, you will come forth with joy and gladness. ẹ wá wá gbogbo ìdílé. Look at the entire kí household. wàá fèyẹ sí ẹ rí i pé mò ń sọ dẹ́ ẹ̀kan mo ní gbogbo wọn bàbá ṣọ̀fọ̀ gbogbo wọn bú I sẹ́kù. say Joseph was mourned by many the years. family. After many years, It was 17 years add 13 years to it, that is nígbà tó máa déwájú Pharaoh it was 17 years nígbà tí wọ́n gbé ta ọ̀dọ́mọdé they kékeré. sold him at 17. ẹ wo ọdún tí gbogbo ìdílé fèjì yà pátápátá. You could imagine how many years the family suffered and mourned him. àánú dẹ̀ dúró de gbogbo ìdílé pátápátá pàápàá bàbá àwọn And tó sọ yet, fún mercy is waiting for the entire nation Israel. mo fi kẹ́kọ̀ọ́ kan sí lábẹ́ God will sustain you and give you the best in this land. Ọlọ́run á dì yín mú á dẹ̀ fún yín ní èyí tó dára jùlọ lórí ilẹ̀ yìí. I repeat, God will sustain you and give you the best on this land. Ọlọ́run á dì yín mú á dẹ̀ fún yín ní èyí tó dára jù lórí ilẹ̀ yìí. 45 40 àwọn òkúkú mọ̀ They àwọn never ò mọ̀ knew. ta ló mọ̀ pé àánú dúró de gbogbo ìdílé sí Egypt wọn ò mọ̀ ebi ló pa wọ́n lọ They didn't ebi know ló lé wọn dé that Egypt lọ́rùn mercy jẹ is waiting for them in ebi Egypt. ló lé wọn débẹ̀ ní ìgbà They were àkọ́kọ́ pursued by famine. nígbà tá kọ́kọ́ lọ ọ̀rọ̀ oúnjẹ. When the first of all went to buy food there, wọ́n mọ̀ ìgbà àánú jókòó dé they wọn. never knew mercy was waiting for them. méjì ẹ̀ mọ̀ pé nígbà tán ro oúnjẹ tán àti àhàlẹ̀ wọ́n di oúnjẹ ọ̀fẹ́ wálé wọ́n Remember gbówó that- sínú àpò wọn. They went to buy food, but they brought food home free of charge. ìgbà tán máa Their padà money dọ́hùn was returned. ìgbà tán máa padà dọ́hùn. And when they returned, olórí ẹni tó ń di ẹrù fún wọn ó ní ọlọ́run yín tẹ̀ ń sìn òun ló fi ìṣúra sínú àpò yín. that the God whom you serve has put the treasure olówó inside wálé ẹ má your wọrí bags. ọlọ́run ti fi ìṣúra Say sínú God àpò has yín. put treasure in your bags. wọ́n tún ro oúnjẹ ẹ̀kejì They bought wọ́n tún second gbé lọ. time, they took it home. ìgbà tó yá ni Joseph farahàn Eventually, Joseph made himself known to them. ó farahàn wọn. He made himself Àánú known jókòó to dè them. wọ́n. Mercy was ojú èrè waiting for jókòó them. dé wọn. And favor gbogbo was ayé equally ń waiting jìyà for them. The ìyà whole kan world was jẹ wọ́n. suffering. ebi The ń neighbor paráyé suffered. ebi ò pa wọ́n. Others were oúnjẹ hungry, tó dáa jù starving. ni wọ́n rí jẹ lákòókò yìí. They ate the best food then. wọ́n ti ń kọrin kan látọjọ́ mẹ́ta tẹ́mi gan fi ń jọ́sìn fúnra mi. bí àyè bá mi kọ́ ní Yorùbá bó dẹ̀ ṣòyìnbó lẹ́ mọ́ kọ́ mo ń kọ́ kódà mo gbé sétí. I've been singing, chanting a song for the past 3 days. má ṣe fòyà òun kò. ẹ kọ́ dáadáa ni Not má bàjẹ́ dismayed. má bàjẹ́ mẹ́fẹ̀ẹ́ bàjẹ́ torí orin yẹn. òfin ń jọ́sìn.
No matter what happens. coronavirus bá kúra wọn jọ lẹ́gbẹ̀ẹ́dógún ọ̀nà. Let coronavirus ó multiply. jáde láyọ̀ ni You mo bá will sọ. come Amen. o ní ní ìpinnu náà wàhálà You ìlú will yìí not tó be bá Amen. the of this nation. gbogbo orílẹ̀-èdè pátá. All nations of the gbogbo world. ìdílé yẹn All jọ 70 groups. souls wọ́n yà wọ́n sọ́tọ̀ torí He májèlé. separated the people of Israel out torí àkọọ́lẹ̀ of the whole world mélòó because of the májèlé covenant Jésù of God. How much more the covenant of the Lord Jesus? èèyàn bá tún ní ká máa ka bẹ́ẹ̀lì lọ ó ní bọ́lá òun bá búra pẹ̀lú Abraham ó ló búra pẹ̀lú Abraham ó ní mélòó àwa àyànfẹ́ tó gbé ìdákọ̀rọ̀ wa lọ ibi tó olórí àlùfáà wa lọ sẹ́yìn aṣọ ìkéde. If God keeps his covenant with Abraham, how much more will our own anchor hold that has gone beyond the veil? ó fi ara rẹ̀ búra. He swore by himself. mélòó ni ìbúra tó ṣe lérí Jésù How nìkan. much more about the pé oath Olúwa búra kò About the sí oath. padà ìwọ ni ọmọ mi lónìí ni mo ṣe kéde. that God has sworn and he will never nínú change that thou art my ìbúra son. Abraham àti ìbúra orí Jésù òun làgbà. Out of the swearing of God concerning Abraham and the oath of on Jesus, ìbúra yẹn gan which wá one pé is ó ní greater? lẹ́yìn pé ìwọ ni ọmọ mi lónìí mo bí ọ lẹ́yìn pé That my àjíǹde son, pé today have ó I begotten jáde, you during ó resurrection. jáde, You will come ó out. jáde nínú ìnira We ó come out jáde from nínú pain. wàhálà We come ó out from jáde trouble. kó omi wò We come out Amen. from ọmọ death. jẹun lára rẹ Death will not. ìwọ ni Who you àlùfáà can be. títí And you are nípasẹ̀ the- Mèkísédékì. You are the priest forever after the order of Melchizedek. ìbúra ńlá ni It was a very great ọjọ́ mi màmá tútù mọ̀ yẹn ìbúra ńlá ni oath. ìbúra ńlá ni sọ̀rọ̀ májèmú náà sọ̀rọ̀ nípa rẹ̀ We're talking about the covenant. gbogbo wọn làjà láì ní ìnira. All of them went Best through of without this land will be for you. injurously. ìyà ìlú yìí ò ní pẹ́ nínú rẹ̀ You will never partake of the suffering of the land. ìnira ìlú yìí ò ní nípa nínú rẹ̀. The problem of the land will never ẹ̀ka come ìlú your way. méjì kí n tó máa Genesis chapter 45 ẹ̀ka ẹsẹ̀ ìkarùn-ún ìkẹfà. Ẹ̀ka But ẹsẹ̀- now- yes Do not be distressed yes and disheartened yes or vexed yes. and angry with yourselves. má bẹnu síra rẹ má ṣe pèlérà rẹ lórí. ǹjẹ́ nísinsìnyí ẹ má ṣe bínú jẹ́ kí ẹ má ṣe bínú sí ara yín. èmi ẹnìkan ló ń sọ̀rọ̀ lánàá ó ní nígbà tó I was kọ̀ communicating someone yesterday ó ní nígbà tó kọ̀ ń kú. that when her husband ó máa died, máa bínú síra wọn. wọ́n máa that he bínú was síra wọn. always angry with herself. mo ní gbogbo bá a ṣe fi ṣáájú rẹ pé kó wojú Jésù ló I fi bínú síra rẹ. say, so you still have gẹ́gẹ́ to bí be God ènìyàn to be nìyẹn. angry with yourself. pé That irú is ayé wo natural. ló ń wá ẹ irú ayé wo ló ń wá ẹ. That is kí ló ṣe máa ṣayé natural. sí? Blaming her má existence. bínú síra rẹ. Don't be angry with o yourself. ṣayé wa sọ You bẹ́ẹ̀. didn't come to the Ṣayé world in wá. vain. Ọlọ́run ò ṣe ọ́ níkà. God didn't harm you. Ọlọ́run lẹ́tọ̀ fún ọ. God has a program for you. kẹ́rì nígbà tí wọ́n débẹ̀ yẹn wọ́n lè bínú sí ara wọn. Although they might be angry with themselves, ẹ má bínú sí ara yín. don't be angry with one wọ́n another. bá àwọn ọmọ Ísírẹ́lì sọ̀rọ̀ ẹ má He bínú was sí ara talking to yín. the people of ẹ má Israel. bínú sí ara yín. Don't be angry with Ọlọ́run ló rán one mi ṣáájú. another. God Ọlọ́run has ti sent rán me Jésù before. ṣáájú. God has sent Jesus ó before us. jáde láyọ̀ ni mò ń bá ọ He will sọ. come out with Amen. joy and gladness. ẹ ká ẹsẹ̀ kọkànlá. níbẹ̀ And ni there- èmi ó sì máa bọ́ ọ And then I will sustain and provide for you. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ yẹn. nítorí ọdún ìyànkù márùn-ún sí i. Ọlọ́run á bọ̀ nínú wàhálà The yìí. Lord will feed Amen. you in this problem. So that you lockdown ìbá àtẹ̀síwájú. Let lockdown continue. lockdown ìbá lágbára sí. Let lockdown ẹ̀mí continue. yóò ní bọ́ sínú lockdown. You will Amen. not get wọ́n into it. ní èèyàn kú ọdún márùn-ún níbẹ̀ yẹn. He said the So ẹ má family jàyà. remain 5 years more. gbogbo wa retí bá bí Buhari máa announce báyìí. Everybody will be expecting him to give an announcement. àmọ́ ìpè Ọlọ́run Maybe àmì on àjẹkára tí kéjọ pàdé. We know that God will fulfill Má his will bọkàn for jẹ́. sure. Don't be troubled. Ọlọ́run tó tọ́jú àwọn yẹn for 7 years ọdún márùn-ún ni wọ́n lò ní Egypt ìyà ò jẹ wọ́n ìyà ò ní jẹ yín nínú wàhálà tó ń lọ. Amen. All of them in Egypt will also take care of you in Jesus' name. àbẹ́gbèdè tó ló ń bẹ̀ yẹn ó ní there are still 5 years.
and there I will sustain and provide for you. God will sustain you. Amen. Amen. Má bẹ̀rù àwọn ọmọ tó ń lọ school o. Don't be afraid Má jẹ́ concerning your children going to school. Don't ìpinnu be Ọlọ́run ò ní afraid. yẹ̀ lórí àwọn ọmọ rẹ. The plan of God will never fail on your children. Tọ́lọ̀ kọ́lẹ̀ ẹyọ kan ò ní yẹ̀. All that God has been concerning them will be fulfilled. Mo ń lo èdè pọ́lọ́run májẹ̀mú náà bá rìnrìn àjò. Say we dealing with God of covenant. Ọlọ́run tó máa mú nǹkan tó kọ́lẹ̀ ṣe ẹ̀ka 18. God that will fulfill his covenant. And get your father and your households and come to me, and I will give you the best in the land of Egypt, and you will live on the fat of the land. Let your father. ẹ sì mú bàbá yín àti àwọn ará ilé yín Gbogbo ara ilé yín kí ẹ sì tọ̀ mí wá. tẹ́ ẹ lè ṣe wo kára alẹ́ ẹ lọ bá Jésù nínú wàhálà Take yìí. your family to the Lord Jesus in Kúnlẹ̀ this problem. má jẹ́ kó rẹ̀ ọ́. Kneel down, Àwọn don't be tó ti afraid. rí gbàdà Those máa who are kúnlẹ̀ not Ọlọ́run born mọ̀ bó ṣe again, máa fi gbàdà bá wọn kneel gbàdé. down and pray Má fi ọ̀rọ̀ about it. gbàdà ṣeré ní àkókò Don't tá a play sọ̀rọ̀ with yìí. salvation Kí now. wọ́n wá bá mi. Bring them Ẹ to kí wọ́n wá bá God. mi. Bring them to Jesus. God will sustain them. And then Amen. Owó kọ́ ni kókó o. money is not the ultimate. Salvation is the Ẹ kó wọn ultimate. lọ́dọ̀ Jésù olùgbàlà. Bring them to Ẹ the kó Lord wọn níwájú Jesus. Jésù Bring olùgbàlà. them to God's presence. Àti bàbá yín tó bá ṣe And wà your láyé. father Ìyá yín in tó the bá wà world, your láyé. mother in the Àwọn ọmọ world, yín tẹ́ ẹ bá your bí. children, Gbogbo tó bá jẹ́ ti ìdílé all yín. that belong to your Ẹ kúnlẹ̀ family. lórí ẹkún yín kẹ́ ẹ kó Kneel wọn lọ́dọ̀ Jésù down olùgbàlà. and bring them to the presence Ọlọ́run ló ní of kọ́kọ́rọ́ Jesus. gbàdà lọ́wọ́. God has the key Àwọn of ẹni ìgbàdà salvation. wọ́n á la àkókò ìjáde Children sọ̀rọ̀ of rẹ̀ lórúkọ náà. salvation will pass through this Tó bá ní time àkókò uninjured. tí ẹ máa kúnlẹ̀ àdúrà fún ìgbàdà ẹbí yín àkókò yìí ni o. If there is time for you to kneel down and pray for your family's salvation, this is the ọ̀rọ̀ time. jíjẹ kọ́lé o. It's not only on food now. Tó gba Jésù. Is he born again? Should be the emphasis. Has he read the Bible? Ẹ̀kọ́ ń jáde báyìí gbogbo ayé ń bẹ̀rù. Ṣé wọ́n ń gbọ́ wàásù báyìí? Ṣé wọ́n gbọ́? Messages are coming out. The whole world is Àwọn ọmọ afraid. Ọlọ́run. Do they listen to the Kódà Bible? ju bí a ṣe ń ṣẹ̀kọ́ nígbà tá a péjọ làwọn ọmọ Ọlọ́run ṣe wọ́n ń ṣẹ̀kọ́ dùgbà tíjọ péjọ láwùjọ yìí lórí afẹ́fẹ́. In fact, on air, ministers of God are actually teaching more than ever. Àwọn ẹ̀kọ́ tó dẹ̀ ń jáde àwọn ẹ̀kọ́ tó lágbára gidi ni. And teachings coming out are strong Àwọn ones. ẹ̀kọ́ tó ń pèsè ènìyàn fún ayérayé olóko. They are teachings that Àwọn ẹ̀kọ́ tó ń prepare fi you láyà. for heaven, that Àwẹ̀ gives you àwẹ̀ confidence. kó ara alẹ́ rẹ̀ wá sọ́dọ̀ Jésù. Bring your family to the presence of Jesus. Má fi yẹn ṣeré o. Don't play with that. Tíyẹn bá ti ṣẹlẹ̀. If that is fulfilled, Jẹ́ kí n lo èdè bọ̀bọ̀ mi gbàgbé ẹ̀. Gbàgbé ìyà. then all other things will be Gbàgbé wàhálà. fulfilled. Gbàgbé ẹ̀. Forget Ó about la àkókò problem. ìjà. You will sail Ó through the jáde láyọ̀. problem. Amen. Jáde pẹ̀lú Joy, Amen. gladness. Mi ò ní kókó kejì bẹ́ẹ̀ máa parí ẹ̀kọ́ sí bẹ́ẹ̀ ni mo ti máa ilé tún bá lè mú bẹ́ẹ̀ la máa mú. Compassion, goodwill in God's palace for you. Ààfin la fi àánú sí ààfin. Ẹni pé nígbà tó ń kó Ísírẹ́lì dé Egypt yẹn. Inú ààfin ni wọ́n ti rí àwọn. Inú ààfin ló wà. When they got to Egypt, Inú ààfin. mercy and compassion is in the palace. Inú ààfin ló It's wà. in the palace. Inú ààfin ló wà. It's in the palace. Bóyá ìyẹn gan lájẹ́ kí mi ibi tí mo rò pé mo ṣe máa pẹ́ mbẹ́ gan. Torí àti fi ọba jẹ láàfin. Because a king has been enthroned in Ìyẹn the ni bàbá palace. bí mi. A fi ọba jẹ láàfin. A particular king Àti fi has ọba jẹ been láàfin. ordained. Genesis chapter 41. Ẹ rí i pé a fi ọba kan jẹ láàfin. Remember, a Genesis particular 41. king had been Jẹ́ ìpadà enthroned, síbẹ̀, had been jẹ́ ìpadà síbẹ̀. colonized. Ibẹ̀ yẹn gan ni kókó nìyẹn. Kókó gangan nìyẹn. 41 through 46. Sáré kan. Genesis 41 verse 41. A lè ká gbogbo ẹ̀. Fáráò sì wí fún Jósẹ́fù pé Bẹ́ẹ̀ni. wò ó èmi fi ọ́ jẹ olórí gbogbo ilẹ̀ Egypt. See, I have set you over all the land of Egypt. Fáráò sì bọ́ òrùka ọwọ́ rẹ̀ kúrò ó sì fi bọ Jósẹ́fù lé ọwọ́ And ó Pharaoh sì took wọ̀ ọ́ lé aṣọ ọ̀gbọ̀ dáradára ó sì fi ẹ̀wọ̀n wúrà sí ilé ọrùn. And Pharaoh took off his signet ring from his hand and put it on Joseph's hand, and arrayed him in official vestments of fine linen, and put a gold chain about his neck. Ó sì mú ogun kẹ̀kẹ́ kejì tí ó ní. Bẹ́ẹ̀ni. Wọ́n sì ń ké níwájú rẹ̀ pé kábíyèsí ó sì fi jẹ olórí gbogbo ilẹ̀ Íjíbítì. He made him to ride in the second chariot, which he had, and officials cried before him, Bow the knee,
and he set him Verse over 50. all the land of and Egypt. 51 kí n má làágùn jìnnà. a sì bí ọmọkùnrin méjì fún Joseph bẹ́ẹ̀ni kí ọdún ìyàn náà kí ó tó dé máa gbọ́. àti Asenat tí Asenat bí fún Máa gbọ́. ọmọbìnrin Pọtifera Máa gbọ́. àlùfáà kò òní. tí ì tán. Now to Joseph were born two sons before the years of famine came, whom Asenath, daughter of Potiphera, the priest of On, bore to him. Joseph sì sọ orúkọ àkọ́bí ní Manasse wípé nítorí tí Ọlọ́run mú mi gbàgbé gbogbo ìṣẹ́ mi Gbàgbé ẹ̀. àti gbogbo ilé bàbá mi. Gbàgbé ẹ̀. And Joseph called the firstborn Manasseh, making to forget. For God, said he, has made me forget all my toil and my hardship and all my father's a ti house. fi ọba jẹ níbo àfáàn tẹ̀ jókòó níhìn olúwa wí fún olúwa mi. Psalm 110. ẹ sáré kà. Olúwa wí fún Olúwa mi pé wípé ìwọ jókòó ní ọwọ́ ọ̀tún jókòó mi ní ọwọ́ ọ̀tún mi. títí èmi ò fi sọ àwọn ọ̀tá rẹ di èmi àpótí ó sọ ìtìsẹ̀ kí rẹ. ni o àwọn ọ̀tá rẹ di. Àpótí ìtìsẹ̀ rẹ. The Lord God says to my Lord, the Messiah, sit at my right hand until I make your adversaries your wọ́n ní wọ́n sọ footstool. lẹ́ẹ̀kan mo ní àdéhùn tó wà ìbúra ńlá. ìwọ ni àlùfáà títí jókòó ní ọwọ́ ọ̀tún mi. tẹ́ ẹ bá ń ka dẹ́sẹ̀ kẹrin bẹ̀ láti sọ pé ìwọ ni àlùfáà títí nípasẹ̀ Mèkísédékì mi ò lè tú láàárọ̀ iṣẹ́ méjì ló wà bẹ́ẹ̀ nìyẹn ìjókòó ọba ìjókòó àlùfáà. ìka ẹ̀ máa mú láàárọ̀ yìí ẹyọ kan ni mo máa mú. Jesus was made superior to that of Abraham. He was the one that was made as a king to sit beside God till all his enemies are made his ẹ jẹ́ kí n máa footstool. kókó kó mi pọ̀ ẹ máa wo àwọn outline yẹn tẹ́ ẹ bá kọ́lẹ̀ ẹ máa kà nínú ilé ẹ rí i pé a fi ọba jẹ láàfin nítorí náà gbogbo ìdílé Ísírẹ́lì gbogbo wọn pátápátá wọ́n ń bọ́ lọ́wọ́ ìnira ilẹ̀ Egypt wọ́n ń bọ́ lọ́wọ́ ìnira tó ń bá ayé. Because a king had been coronized in the palace, all the household of Israel were free from the suffering of other nations. ọba ti jẹ láàfin lọ́run. A king had been coronized in ìgbà tí heaven. Jésù ṣèfilọ̀ rẹ̀ pé a máa fi ọba jẹ láàfin ní àdúrà tó gbà ní Jòhánù orí kẹtàdínlógún àdúrà lórí àlùfáà ní Jòhánù orí kẹtàdínlógún. When Jesus was announcing how the king would be enthroned in heaven, àtúndí pé àti well, fi ọba it was jẹ láàfin. contained in the prayer in John ẹ bọ́ nínú 17. ìnira tó ń bá ayé ní àkókò yìí. Because Amen. he was enthroned in heaven to be Genesis- free from the John present distress. 17:6. John 17:6. John Èmi ti fi 17. orúkọ rẹ hàn fún àwọn ènìyàn tí ìwọ ti fi fún mi láti inú ayé wá nítorí tìrẹ ni wọ́n ti jẹ́ Bẹ́ẹ̀ni. wọ́n sì fi wọ́n fún mi Bẹ́ẹ̀ni. wọ́n sì pa ọ̀rọ̀ rẹ mọ́ ohunkóhun gbogbo tí ìwọ ti fi fún mi àwọn tó láti fún mi ọ̀dọ̀ láti rẹ wá inú ni. ayé àwọn tèmi. The people you have given àwọn to me from the world, they are mine. àwọn ará alá tèmi. They are mine. tẹ́ bá bọ́ sí ẹsẹ̀ kẹjọ ẹsẹ̀ kẹsàn-án mò ń gbàdúrà fún àwọn In wọ̀nyí. verse 8, he said, I'm Gbàdúrà praying for fún them. aráyé. I'm not praying Èmi for ń the gbàdúrà entire fún world. wọn. I am praying for them. gbàdúrà fún aráyé. Èmi kò gbàdúrà fún aráyé. I am not praying for the world. ibi ò ní bá yín. Evil will come on the world, but Wàhálà these yóò ní people bá will yín. not be wàhálà yóò ní bá yín. The world will not befall you. àti fi ọba jẹ ní The reason is that a king had been enthroned torí in àti the ọba jẹ ní palace. ààfin. Because there is a king in the palace, ẹ̀yin náà máa ráyè ní ààfin. you also will have Amen. ẹ ráyè níwájú Olúwa. Amen. ẹ ráyè níwájú Olúwa. Amen. torí ọba ti dá ààfin ẹ ráyè níwájú Olúwa. Amen. Yeah. bí ìgbà tí ìsọtẹ́lẹ̀ náà ti jáde pé a ó fọba jẹ pé wọ́n wá jókòó láàrin àwọn wọ̀nyí tó wà níbí. That the prophecy has come forth that you come and sit among these ṣé wípé people. ṣe ni Sọ́ọ̀lù ọba kọ́tò ìjọba ṣe ló fẹsẹ̀ gbálẹ̀ káàkiri tó wà You know, Saul was wandering about before he became kò dẹ̀ king. mọ̀ pé ètò wà lẹ̀ fún. And he didn't know that God had scheduled lọ́jọ́ tí mo sọ kingship for him. síbẹ̀ yẹn ò mú ọkàn mi gbiná. Any day I read that, ó ń fẹsẹ̀ gbá place, dídì káàkiri. I am inspired. bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ fún. He was wandering about here and Ọlọ́run there. gbé àánú lẹ̀ dé. ó And fi God àánú sílẹ̀ fún has láàfin. arranged for mercy for him. ewu èdè tí Samuel lò fún. Look at the language used by Samuel. ó ní kán fún láàyè sáàrin àwọn àgbààgbà. Say he should be accommodated by the elders. èdè tí Samuel lò fún
ó ní kì í ṣe pé ìwọ ni gbogbo Ísírẹ́lì ń dúró dè. Say, are you not the one the entire ó ní Israel nígbà is tí waiting Ọlọ́run for? ti pe àwọn ènìyàn rẹ̀ ni wọ́n ti ṣètò lẹ́ẹ̀dì ọ́. Right from the time that God called his people, tí Ọlọ́run ti pe àwọn ènìyàn rẹ̀ lọ́lọ́run ti ṣètò lẹ́ẹ̀dì ọ́. God has scheduled his program for tí you. Ọlọ́run tó pe àwọn ènìyàn rẹ̀ He has ni wọ́n ti gbé tó lẹ́ẹ̀dì ọ́. all these plans have been there for you. aláṣẹ bá mi gbóúnjẹ síwájú ẹ̀. Server, please present his own food. wọ́n fún láàyè láàrin àwọn ọgbà ènìyàn. He was àwọn tí a given àwọn tí a yàn. chance among the 30, among the tó o bá people. wọnú Jésù o lè mọ kátó lọ́ọ́ máa fà yẹ̀ If dá. you don't enter into Christ, you might not decode God's bó o plan ṣe for your life. fẹsẹ̀ gbálẹ̀ lọ́dọ̀ Jésù bá yí o. As you are wondering, please wonder to jẹ́ kí Jesus. àkọọ́lẹ̀ kó ṣe mọ́ ọ lára o. And let God written jẹ́ kí ètò Ọlọ́run kó ṣe mọ́ ọ document lára be o. fulfilled in your life. ẹ wá wo Mèṣíbóṣẹ́tì náà wọ́n gbé láàfin. Look at gbàdùn láàfin. arọ Mephibosheth. arọ. He was a lame. ó dáàfin. He found ó himself in the ráyè palace of láàfin. David. ó ráyè láàfin. He found a chance in torí the ọba tó wà palace lórí ìtẹ́ láàfin. because there was a king àwẹ̀ there. Jésù bẹ lórí ìtẹ́ o. Jesus is on the throne now. Jésù ló jókòó lórí ìtẹ́ He's on the láàfin. throne now. àwẹ̀ máa bọ̀ lọ́dọ̀ rẹ̀ o. Come to him now. wà á ráyè níwájú Olúwa You o. will find chance. kódà ṣe ló lọ fún aláyè níwájú He Olúwa. has gone to give us access to God nígbà now. tó lọ fi ẹ̀jẹ̀ gbélébùú parí ìjà níwájú Olúwa. After completing the work of salvation through his blood, ó lọ introduce ọ̀sọ́lọ̀ pẹ̀lú he ẹ̀jẹ̀ went to gbélébùú. introduce us there. gbogbo ẹ̀yin tẹ́ bá wá sọ̀rọ̀ ẹ̀ lónìí ẹ̀rí ayè níwájú Many Olúwa. of you that come to him today, kíní kan you lọ̀tá find ènìyàn privilege kíní in kan tó God. lọ̀tá ènìyàn. There is one Tí sole problem, a bá ti mú enemy yẹn of kúrò fún God. ayérayé ẹ ti dá. If that is removed tí Jésù ò from bá any dẹ̀ man, wá lè mú yẹn kúrò. the life will be in o lè order. dára rẹ gbà. Without o lè Jesus, dára rẹ yọ. you cannot free. yẹn ní ọ̀rọ̀ You cannot be ẹ̀ṣẹ̀ free. ọ̀rọ̀ That's ẹ̀ṣẹ̀ sin. ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. Sin. ẹ wo obìnrin tá a mú nínú ṣíṣe rẹ̀ pàápàá Look nígbà at the lórí woman kẹ̀kẹ́. caught in tí a mú adultery. nínú ṣíṣe rẹ̀ pàápàá. She was caught in adultery. Jésù lo èdè ńlá kan níbẹ̀. Jesus used a nígbà very tí wọ́n powerful kókùtà wọ́n fẹ́ language. sọ They lókùtà. wanted to stone her. tó o bá dọ̀dọ̀ Jésù ayé àpòkúta sáyé rẹ̀. If you don't come to Jesus, the world will, àwọn èèyàn sọ̀kú Stone wọ́n you. gbàkúta sọ̀rọ̀ ayé rẹ̀ the wọ́n world dá ayé ẹ̀dẹ̀ will mọ̀nàmọ́ná. add stone to your àwọn life. tó dẹ̀ fẹ́ gbàkúta sáyé rẹ̀ àwọn ga ayé tí wọ́n ò gún. And those who wọ́n want wá ń jẹ́ to ìdára cast pé stone bí ayé ẹ̀ on gbọ́dọ̀ you, bàjẹ́. their own lives are not in order, but they want to spoil you. Jésù dúró báyìí. Jesus stood. ó lẹ́nikẹ́ni To anyone tí ò bá ti lẹ́sẹ̀ nínú yín. that has no kò sọ sin, pé tí ò dẹ́sẹ̀ rí o. anyone that has no kò sọ sin pé tí ò in him, ṣerú rẹ̀ rí o. ṣùgbọ́n ẹnikẹ́ni tí ò bá ti lẹ́sẹ̀ nínú yín. anyone that has no jẹ́ sin kó in mú him, òkúta ńlẹ̀. let him kó take sọ stone bòmí. and stone the woman. lálẹ́ yìí gbogbo olùkóso ẹ yóò pẹ̀yìn dà. Tonight, all your accusers kí ló mú àwọn will tó fẹ́ flee. kọ̀ọ̀kan láyé kí ló lé wọn lọ ó dọ̀dọ̀ What Jésù ó drove tẹ̀lé them? lọ́dọ̀ Jésù. What drove all àwẹ̀ the wọ́n bá sọ̀ accusers làárọ̀ away? yìí wá wúlẹ̀ Because she went to Jesus. yìí ṣe iṣẹ́ I invite you this morning to come kò to ṣe Lord nǹkan Jesus. kò ṣe nǹkan The woman didn't do ó kàn máa tẹ̀lé anything. lọ́dọ̀ She Jésù. only bowed àwọn before wá Jesus. wúlẹ̀ pé Jésù ìwọ ni Olúwa Can't ìwọ ni you- Olúwa can't you ó come ní to ìdèjì Jesus? jù bẹ́ẹ̀ Can't you gbogbo come àwọn tó to fẹ́ Jesus? kọ̀ọ̀kan sáyé rẹ̀ pátá wọn àpẹ̀yìn dà. Amen. Come to Jesus humbly. All your accusers will so retreat. wọ́n invite ẹ láàárọ̀ I'm yìí. inviting you this níbikíbi morning. tó bá ti gbọ́ mi Anywhere you are tó bá ti listening gbọ́ to mi, me. wà á tẹ̀lé Come to the Lord ṣé a sọ Jesus. pé Olúwa mo Say, dé Jesus have Olúwa come. mo dé I have Olúwa mo come. dé Lord, I have come. Olúwa mo dé má sọ jù bẹ́ẹ̀ lọ. Lord, I Mo have dé. come. If that Mo is dé. the only prayer mo you dé can offer, mo dé I mo have dé come. mo dé I have mo come. dé mo dé. I have come. Jésù àwa bójú wo lẹ̀ wò. And then Jesus will look down on you. To mo you. ní àánú dúró dè ọ́. I say mercy is ẹ waiting ní for bọ́ọ̀lù yẹn ṣe you. náà àánú gbà mí. Look at how that woman. kí ni Jésù ṣe jáde sí ní àkókò tán fẹ́ pa. Look at why should irú àkókò yìí ló ń gbọ́rú ẹ̀kọ́ yìí torí ibi wà níwájú dì ọ́. this type kí of ló jẹ́ irú àkókò yìí ló lecture ń gbọ́rú wàásù yìí. you are listening to torí it ọjọ́ because tí of ayé ẹ̀ máa dá the lò ní evil àánú jókòó ahead. dè ọ́. Mercy àánú jókòó dè is ọ́. waiting ẹ̀yin for bọ́ọ̀lù you. yẹn ṣe rí àánú. Look at how the woman ó kàn bá obtained pàdé mercy. láì ṣe ìkankan nípa rẹ̀. Just met encounter mercy without doing ó kàn rí anything. gbà lọ́fẹ́ lè No gẹ́gẹ́ bí human èdè effort mi there. sọ ní mi sọ Yorùbá English lọ́fẹ́ lè láì ṣe ìkankan nípa rẹ̀. Without any human contribution. bẹ́ẹ̀ ló máa jẹ́ fún un láàárọ̀. So shall it be Amen. for you this ó rí morning. àánú gbà ọ́. You will obtain mercy. ó ní ẹ̀ṣẹ̀ wọn
àìṣedéédé Their wọn lè sins and iniquity I will not remember again. tí tábà ti yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ nínú ayé If rẹ̀ sin is settled ó máa lọ nínú in ayé your ni life, you will go ilẹ̀ ò freely. ní dojú ìjà kọ The ground will not wage gbogbo war ọ̀rọ̀ against you. àgbàdo ní jẹ lórí ọ̀rọ̀ Most of rẹ̀ them will no more prosper in your ó lé life. mi kò rí ẹ̀ṣẹ̀ níbẹ̀ Say, I find no sin ìyẹn in nígbà them. tí ẹnìkan ń ṣètò bí wọ́n ṣe máa sọ When bọ́n ṣe someone máa was pa planning òkúta sí how àwọn ọmọ to ìsẹ́lẹ̀ mar láyé their life and bọ́n spoil ṣe máa them, gégùnlé wọn how lórí will we curse them? ó ní ìkankan ṣe pẹ̀lú ẹni tó ń ṣègbè You orí ara ẹ̀ ló ń don't, ṣègbè don't have anything to do with ẹni somebody tó who ń jà wants to àgbára ẹ̀ curse ló ń you. jà lóògùn Anybody jẹ́ fighting ká against yanjú ọ̀rọ̀ you is ẹ̀ṣẹ̀ fighting jẹ́ ká against yanjú you. ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ Let sin problem be settled. àánú dẹ̀ dúró dè ọ́ And mercy is waiting. bó o ṣe rí láì ṣe kankan nípa rẹ̀ Just as you sáà are, ní mo dé without òun anything, say, mo God dé ò has come. Jésù olùgbàlà I have come, mo dé ò Jesus. Jésù I have come. Jésù mo dé sọ́dọ̀ rẹ̀ I have come to you. tí wàá tẹríba ní ìṣẹ́jú méjì kí n tó Will parí you ẹ̀kọ́ bow down for 2 tó ló minutes? kókó méjì tó wà lọ́kàn mi ká tó parí ẹ̀ pé mo dé sọ́dọ̀ rẹ̀ o. Lord, I have come to you. mo ti rí láìsàn. Just as I am, without a plea. ṣùgbọ́n nítorí ẹ̀jẹ̀ rẹ̀ mo ṣe pé wípé ìwọ ò ní padà mọ́dé. bàbá gbogbo àwọn tó ń dé níwájú rẹ̀ báyìí tán tẹríba Lord, those who ẹ̀jẹ̀ have come Jésù to your kó wọ ẹ̀ṣẹ̀ presence. yẹn nù. Let the blood of Jesus cleanse them. ẹ máa lọ lọ́fẹ̀ẹ́ láàárọ̀ Go freely this morning. ọ̀tá ò ní pàkúta sáyé yín mọ́. The enemy will no more gbogbo àwọn add tó fẹ́ stone da to yá your yín bí life. wọn ò ní jẹ lórí ọ̀rọ̀ yín mọ́. Those who want to accuse torí you àánú of ló great dúró dè word, you yín will not ní ọjọ́ succeed. àánú ó dúró dè yín. Mercy is waiting for you. àkọọ́lẹ̀ ọlọ́run á máa ṣẹ mọ́ yín dára láti àkókò yìí. God's plan will be fulfilled in your life. ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name I pray. sàmì ẹ̀ kó kanlẹ̀. Amen. jẹ́ ẹ̀rí kí n parí ẹ̀ ká máa lọlé torí a lè sọ gbogbo ẹ̀ ọlọ́run á yí ipò rẹ padà. God will change your status. mo lọ́lọ́run á yí ipò rẹ padà. The Lord will change your láti status. àkókò yìí ayé rẹ ò ní wọlé From mọ́. now, you will no mo more be láyé dragged rẹ in mo the sọ bẹ́ẹ̀ mo mud. láyé rẹ ò ní wọlé Your mọ́. life will no more be dragged in the mud. Sọ́ọ̀lù ọba ni mo sọ lẹ́ẹ̀kan yẹn. I talked about Saul the other time. kẹ́tẹ́kẹ́tẹ́ ló ń wá káàkiri tẹ́lẹ̀. He was nígbà tí ọwọ́ searching nígbà tí a for fún an láyè ass. a fún láyè láàrin àwọn àgbààgbà. But when a he fún was láyè given láàrin àwọn privilege ènìyàn Ọlọ́run. among the ẹ̀mí mi elders, máa ń bá kọ́ wọ́n rìn the láyé. Holy Ghost tó accompanied bẹ́ẹ̀ him kan sọ pé Sọ́ọ̀lù á wà láàrin àwọn to wòlíì. the extent that he was identified with the prophets. ó dá yàtọ̀. He became láti àkókò yìí peculiar. ayé rẹ̀ yóò dá From yàtọ̀. now, your life will become a ti fẹ́ peculiar. nìkan jẹ láàfin. A king has been Your enthroned. status must change. Amen. Ipò rẹ̀ Your yóò yí condition padà. must change. Ipò rẹ̀ yóò Amen. yí padà. Jókòó níhìn ni. Sit down here. Paul ni ó mú wa jókòó pẹ̀lú ẹ̀ nínú àwọn. Paul says he made us sit together with him in the heavenly Dandan ni places. o lè ṣiṣẹ́ fún wàá kẹ́dẹ̀ẹ́dẹ́ rí pé status ẹ̀ change. You just discovered that Kí ni your Joseph status ṣe will lórí ẹ̀? spontaneously change. Kí ni àwọn ọmọ ẹsẹ̀ ṣe Joseph lórí didn't do ẹ̀? anything. The Ipò people of ẹ̀yìn ó Israel yí didn't padà do anything. automatic ni. They- Ẹni tí ó ti gbà wá lọ́wọ́ agbára. He that Ó sì saved wá us nípò sínú from kíni the o. powers of darkness and translated us to the Ibi kingdom tá a of gbé his ọ dear sí son. lónìí, ọ̀tá ò lè dá Where yé you ẹ̀rú are mọ́. today, the enemy cannot thwart God's Bí work àsọkù in kò your ní life. bà ọ́. If a stone is cast, it Bí cannot èèyàn get lọ ọ̀dọ̀ there. Ọlọ́run kó fẹjọ́ ẹ̀sùn kò lè jàre If níbẹ̀. anybody accuse you before God, he can Jésù tó dì prosper. mú o lẹ́jọ́ jẹ́ lọ́dọ̀ Ọlọ́run mọ́. Jesus, you are holding on. Oh, You lẹ́jọ́ jẹ́, have oh, lẹ́jọ́ jẹ́. they have no case against Láti you. àkókò yìí lọ mo parí ẹ̀kọ́. From Gbogbo now. tónù yóò padà. All your loss Gbogbo will be ẹ̀wẹ̀ tónù restored. yóò padà. All your loss, blessings Ìlera will rẹ be láàárọ̀ restored. yìí kó padà. Your Amen. health Lórúkọ will be Jésù kó restored. padà. Your health Lórúkọ will be Jésù kó restored. padà. Your health will be Gbogbo restored. tó máa ràn lọ́wọ́ láti rìnrìn àjò tí ọ̀tá jókòó lé. Help you. Lórúkọ Jésù kó padà I wọlé. command them to be restored. Gbogbo tí ọ̀tá bá jókòó lé láàárọ̀ yìí kó ṣí ọwọ́ lórí ọ̀rọ̀ All rẹ. that the enemy is holding Ibi on, tí ọ̀tá bá jókòó lé they kó should pàṣẹ release. lórúkọ Jésù kó ṣí ọwọ́ lórí ọ̀rọ̀ rẹ. I command them to release your blessing for you. Ayé ò ní wọlé mọ́. Your Amen. life will no more be dragged Ayé ò in ní the mud. wọlé mọ́. Amen. Life will no more be dragged Gbogbo in the tó nù mud. pátá kó máa padà. All that are lost Amen. will Gbogbo be restored. àkọọ́lẹ̀ orí ẹ kó bẹ̀rẹ̀ sí í ṣe láti àárọ̀ yìí. God's Amen. counsel will be fulfilled in your life. Mo tó sẹ́nu mọ́. Ó jókòó díẹ̀ o It's waiting for you. tó fi máa lanu ayé kọjá. Till you pass through this world.
wàhálà ẹ̀ kọjá. Pass through this ojú problem. eré ni wàhálà kọjá. The favor of God will orí be upon ìtí you. àánú ni Jésù jókòó sí. Because Jesus is sitting on the throne. orí ìtí àánú ló wà. He's on the throne of grace. àfihàn ló wà. He's ó dẹ̀ sitting ti in gbé the wá síbẹ̀. palace. And he has taken us there. all is well with you in Jesus name. Amen. jẹ́ ká tẹ̀lé bá ká gbàdúrà. Let's bow down and pray. bá a lọ́run sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni Talk to God. pé àánú jókòó dé mi o. Lord, mercy is waiting for me. I come to your mercy. For blessing us in your word. Mercy, compassion, favor, and grace is waiting for us. Before we were born, you have appointed us to salvation, to blessing, to glory. Lord, we thank you for a time like this, assuring us of your very much availability and your blessings. Lord, accept our thanks in Jesus' name. The grace to walk in this blessing and victory obtained by the Lord Jesus, you give to us in Jesus' name. Lord, help us in Jesus' name. In Jesus' name, I pray.